Suite Stafford Texas 77477. Lọ́jọ́ kú ètò Christian Ìgbàanì on Josephine Radio between 1 and 2 p.m. every Wednesday. For more information, call 346-971-1877. Jesus is Lord. Go hallelujah. Lórí ọ̀rọ̀ tuntun àtayé tuntun. Níbi tí ìmọ̀lẹ̀ yóò bá sọ́kọ́ sọ̀rọ̀ níbi tí àṣebíṣe bàjẹ́ kò nílé ríbi dúró sí. Àwọn ìkànnìyàn oníjìbìtì àfìrọ́gbọ̀wọ́ onínúbíni asọ̀tẹ̀ rọ̀mbíà onírọ̀ oníẹ̀kẹ́ àfinirúbọ àtàmọ̀lẹ́kùn jayé àkọ̀rọ̀kẹ́lẹ́ bàtọ́mẹ̀yìn kẹ́bìjẹ́ kò nílé ríbi farapamọ́ sí o. Kéèrè aráyé ẹ̀wà gbọ́. Christian Ìgbàanì ètò kọkàǹkà tó balẹ̀ gbọdọ̀ bí àwòrán òjò sórí Princess Josephine Radio Jeremiah 6:16 wípé ẹ kò rójú ọ̀nà ìgbàanì kí ẹ sì rìn níbẹ̀. Ta ni Christian Ìgbàanì? Irú ìgbé ayé wo ló yẹ kí Christian Ìgbàanì máa gbé? Ta ni wòlíì? Báwo la ṣe mọ wòlíì òtítọ́ àti wòlíì èké? Lórí ètò ilé òtún máa gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ láti mú àwọn làmìlá káyà lórí Ọlọ́run. Ọmọ arúgbó ọjọ́ yìí ni Evangelist John Kẹ́hìndé Ìwọlé ti ìjọ Mercy of Christ Development Ministry tó wà ní nọ́mbà 873 Dolis Avenue, Suite Stafford Texas 77477. Lọ́jọ́ kú ètò Christian Ìgbàanì on Josephine Radio between 1 and 2 p.m. every Wednesday. For more information, call 346-971-1877. Jesus is Lord. Go hallelujah. Lórí ọ̀rọ̀ tuntun àtayé tuntun. Níbi tí ìmọ̀lẹ̀ yóò bá sọ́kọ́ sọ̀rọ̀ níbi tí àṣebíṣe bàjẹ́ kò nílé ríbi dúró sí. Àwọn ìkànnìyàn oníjìbìtì àfìrọ́gbọ̀wọ́ onínúbíni asọ̀tẹ̀ rọ̀mbíà onírọ̀ oníẹ̀kẹ́ àfinirúbọ àtàmọ̀lẹ́kùn jayé àkọ̀rọ̀kẹ́lẹ́ bàtọ́mẹ̀yìn kẹ́bìjẹ́ kò nílé ríbi farapamọ́ sí o. Kéèrè aráyé ẹ̀wà gbọ́. Hey, are you tired of using an auction car? You can own a zero mileage brand new vehicle with little or 0% down payments. Here is a good news. Lekan or Lalekan is a new floor manager at Sterling McCall Toyota Center. It's ready to find you a deal that will work for you. 2 years tire rotation, bumper to bumper, all to 36,000 miles plus 2 years free oil change. Sterling McCall Toyota Center, 9400 Southwest Freeway, Houston, Texas 77074. Open 8:30 a.m. to 9 p.m. Monday through Saturday. Email him at lageshin@sterlingmccalltoyota.com or call him on 832-807-3581. 832-807-3581. Ẹni bá mọ̀nà là á tẹ̀lé Lekan or Lalekan. Thank you for making me use a brand new car. Níbi tí ìmọ̀lẹ̀ yóò bá sọ́kọ́ sọ̀rọ̀ níbi tí àṣebíṣe bàjẹ́ kò nílé ríbi dúró sí. Àwọn ìkànnìyàn oníjìbìtì àfìrọ́gbọ̀wọ́ onínúbíni asọ̀tẹ̀ rọ̀mbíà onírọ̀ oníẹ̀kẹ́ àfinirúbọ àtàmọ̀lẹ́kùn jayé àkọ̀rọ̀kẹ́lẹ́ bàtọ́mẹ̀yìn kẹ́bìjẹ́ kò nílé ríbi farapamọ́ sí o. Kéèrè aráyé ẹ̀wà gbọ́. Ọpẹ́ mọ̀ mú wá, bàbá mi, ọpẹ́ mọ̀ mú wá. Ọpẹ́ mọ̀ mú wá, bàbá mi, ọpẹ́ mọ̀ mú wá. Oore tó ṣe láyé mi kò sí fẹ́ẹ́ sọ. Oore tó ṣe láyé mi kò láàbùrú. Ọpẹ́ mọ̀ mú wá, bàbá mi, ọpẹ́ mọ̀ mú wá. Ọpẹ́ o bàbá, ọpẹ́ mọ̀ mú wá. Bàbá mi, ọpẹ́ mọ̀ mú wá. Ọpẹ́ mọ̀ mú wá, bàbá mi, ọpẹ́ mọ̀ mú wá. Oore tó ṣe láyé mi kò sí fẹ́ẹ́ sọ.
Àṣebí ṣe bàjẹ́ ènìyàn nínú ẹbí. Ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá. Kábíyèsí Elédùmarè, ọba mi tí ń jẹ́ ìyanu, the ancient of days, the king of kings, the lord of lords, the omnipotent, the omnipresent, the omniscience, the beginning and the end, the all sufficient, great provider, great protector, ọba tó ń bẹ kẹ́nikẹ́ni ó tó máa bẹ, olùmọ̀ràn ọkàn, aláṣẹ̀dáyébá, awolóhùnwòwò, awolóhùnmọ́lẹ̀, òpàyàpàyì ọlọ́tẹ̀, adárátán, àpétán, olùmọ̀àgbà tó tayọ lọ́gbọ́n ayé, ọba mi tí ń jẹ́ ìyanu, ọba mi tí ń jẹ́ ògo, ọ̀rọ̀gọ̀tígọ̀, bàbá mi àgbàlagbà, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, ọba tá à ń wá táàrí, ọba tá a rí tá a dámà kó ńlá bá pàdé, ọba tí ń bẹ níbi gbogbo lẹ́ẹ̀kan ṣoṣo, ọba tó dúró tì ní tá a sì ń wá kiri, ọba tí ń bẹ lẹ́ni tó ń bẹ nínú ẹni tí ń gbé nínú ẹni, ọba tó ayé ọ̀run ògbà ó pọ́nra rẹ̀ sínú ènìyàn. Aláwọ̀ iná ni ìbà Elédùmarè, ìbà kọ́dá ayé bá ṣẹ̀dá ọ̀run, ìbà ẹni tó ń bẹ kẹ́nikẹ́ni ó tó máa bẹ, ìbà ẹni tó wà kẹ́nikẹ́ni ó tó wà, ìbà ẹni tó máa bẹ nígbà tí ẹnikẹ́ni ò ní sí mọ́. Ẹ bá ń gbé sókè lọ́hùn mú bọ̀. Títí ayé máa yí Jésù lógo. Títí ayé máa yí Jésù lógo. Títí ayé yẹ́yẹ́ máa yí bàbá lógo. Nígbà tí mo wà lọ́mọ ọgbọ́n bá ló ṣe tọ́jú mi. Mo tún dàgbà tó bàbá ló pa mí mọ́ o. Bàbá mi máa ma ṣe arúgbó ọjọ́. Olórí ayé, aṣẹ̀dá ọ̀run òkùnkà tó ń gba aláìlára gbanigbani lọ́jọ́ ogun ni. Onígẹ̀gẹ̀ tí gẹ́gẹ́ onígẹ̀gẹ̀ ni. Olóde àtàná onígẹ̀ta ìjẹrin. Ìwọ ló kọ́ mi yan nínú ẹ̀wù ayé mi. Oṣù bàbá, arúgbó ọjọ́, adánimọ̀ gbẹ̀gbẹ̀ ẹni ìgbà ni mo ṣe. Títí ayé ẹ̀ máa yí Jésù lógo. Òdòdó ìrẹsì kẹ́mi bàbá mi ọ̀run. Òdòdó ìrẹsì kẹ́mi lọ́dún tí mo wà yìí. Lọ́rẹ̀ wá sọ pé. Òdòdó ìrẹsì kẹ́mi bàbá mi ọ̀run. Òdòdó ìrẹsì kẹ́mi lọ́dún tí mo wà yìí. Òdòdó ìrẹsì ilé kíkọ́.
bẹ́ẹ̀ ni mo ṣèbà arúgbó ọ̀gbani ọba mi ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́farati bí òkè ológo pẹ̀fẹ̀ ológo dídán mímọ́ ni ọba tó mọ iye àwọn ìràwọ̀ pípé ní ọba tó ga ju gbogbo ayé lọ onígẹ́gẹ́ ti gẹ́gẹ́ onígẹ̀gẹ́ngẹ̀ olóòní àtànú oníjẹta ìjẹrin àlàpà ìjayà arìnrìnjùná lọ alamọ lójú inú olórí àwọn tọ̀run ògbéníjà kẹrọdọ níjà ọba mi ajàmọ́ jẹ̀bi ọba mi tí ń jẹ́ èmi ni ọba mi tó ba lórí gbogbo lọ́balọ́ba ààrẹ tí gbogbo ààrẹ ayé ń forí balẹ̀ fún mo sì fi lẹ́dùnmarè mo sì bá gbogbo ẹ̀yin bàbá lẹ́nu olúwa tí ẹ fi ìwà mímọ́ àti ìgbé ayé mímọ́ nítòótọ́ nínú ọkàn tí ẹ fi ń bá ọlọ́run rìn mo sì bá ẹ̀yin màmá mo sì bá gbogbo ẹ̀yin àyànfẹ́ lẹ́dùnmarè mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin dádì mọ́mì tí ẹ ń darapọ̀ mọ́ wa ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín lọ́sàn-án yìí mo bẹ̀ yín ẹ bá mi share program yẹn ẹ̀yin tẹ́ ẹ wà ní ọwọ́ ìrọ̀lẹ́ àbí alẹ́ lẹ wà lọ́dọ̀ tí ẹ jọ̀ọ́ mọ́mì sir help me to share this program. Today is going to be an interactive program, and I want you to share it, and I want you to call in so that we can learn from each other with what is going on in the world today and in the Christendom world. That is where we are going to focus today. You are welcome to this program today. This is Christiani Igbani. This is ASEC Christian program on Joseph B Radio. Christiani Igbani náà lélẹ́yẹ Christiani Igbani níléeṣẹ́ Joseph B Radio tó wà ní Houston, Texas lọ́dọ̀ wa ń bí yẹ káàbọ̀ sórí ètò Christiani Igbani lónìí. Kí là ń gbéyàwó lónìí? Kí lẹ fẹ́ bá wa dá sí? Kí ni ètò tòní dálé? What are we discussing today? For the benefit of people that are calling, because I can see my sister Mary Alvarez from India. You're welcome. So for the benefit of everybody, both the people who understand Yoruba and the people who understand English, just bear with me. Anyway, we can mix it up today so that we can all gain from what we are going to discuss today. So on this program today, what are we talking about? The topic we are treating today is where can you find Christ in us? Can they find Christ in you? Can they find Christ in me? Ǹjẹ́ a lè rí Christ? Ǹjẹ́ a lè rí Kristi? Ṣé wọ́n lè rí Jésù? Can they see Christ? Can they see Jesus in you? Can they see Jesus in us? Can they see Jesus in me? Ṣé wọ́n lè rí Jésù nínú ayé yín? Ṣé wọ́n lè rí Jésù nínú ayé mi? Ṣé wọ́n lè rí Jésù nínú ayé wa? Ó tá ń gbéyàwó lónìí ni a ó sì pín káàkiri. Ẹ lè pè wọlé kẹ́ dá ṣètò yìí. Ṣé wọ́n lè rí Jésù nínú ayé tí yín? Ṣé Jésù sì wà ńbẹ̀? Ṣé Jésù wà ńbẹ̀? Kí ni wọ́n fi máa mọ̀ pé Jésù ń bẹ nínú ayé rẹ? Kí ni àmì ìdánimọ̀ tí wọ́n fẹ́ rí nínú ayé tiẹ̀? Kí ni àmì ìdánimọ̀ tí wọ́n fẹ́ rí nínú ayé tèmi tí wọ́n fi mọ̀ pé Jésù sì wà ńbẹ̀? What can they see in your life? What can they see in my life that will make them to know that they can find Christ in us? Ó tá ń gbéyàwó lónìí ni Daddy Mommy share this program. Mo ń bọ̀ ẹ jẹ́ n dókè lọ́hùn ká gbé bàbá mi wọlé bàbá ayé wa. Ilé ayé asán o. Ilé ayé
bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìwé mímọ́ wí. Ọba Sólómọ́nì ló ń bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ẹ bá ká gbọ́ ìrírí ayé. Ìwé mímọ́ ló ń bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìwé mímọ́ wí. Ọba Sólómọ́nì ló ń bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ìrírí ayé. Ìwé òní wa sọ wípé ilé ayé asán. Òní asán láyé jẹ́. Máàdógún máàdógún. Ara lẹ̀ máa kọ́lé sí. Máàdógún máàdógún. Ìjọba bá ṣe tán. Ara lẹ̀ máa kọ́lé sí. Èyí tó kù ta lè sọ pé a ó ṣe láyé yìí. Ṣùgbọ́n Olúwa ló lè fàṣẹ sí. Bí kò ṣe pé Olúwa bá kọ́lé náà. Àwọn tó kọ́ wọ́n kọ́ lásán. Bí kò ṣe pé Olúwa bá kọ́lé náà o, gbogbo ẹni tó ń kọ́ ó ń kọ́ lásán. Ọ̀rẹ́ fi sọ̀kan. Ìrìn àjò kúkúrú láyé. Ìrìn àjò kúkúrú ni o. Ẹ má fi bẹ̀wà ayérayé ológo jẹ́. Tó bẹ́ẹ̀ náà ni ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Kristẹni Ìgbàanì. Ibo láti lè rí Kristi nínú ayé wa lónìí. Àwọn oníwàásù òde òní, àwọn ọmọlẹ́yìn Kristi, ibo láti lè rí Kristi nínú ayé wa. Ẹ lè pè wọlé kẹ́ dá ṣètò ìsà +1346 9711877 +1346 9711877. Ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1281 406 8830 +1281 406 8830. Ẹ lè pè wọlé kẹ́ dá ṣètò yìí. Níbo ni ṣé wọ́n lè rí Kristi nínú ayé wa? Ẹ̀yin aráalé, everybody, we can see churches growing, spreading all over the universe, all over the town, all over the city. Churches are spreading, branches are increasing. We are multiplying. We have so many prophets, so many pastors, so many apostles. Today, yes, there are prophecy and visions day in, day out. Oh, mommy, me, sis, mommy, Olori Adenike, long time. Thank you, my daddy, Are Agbasaga. You are welcome, sir. They can see that churches are increasing in number, and we are so many on the social media. We are so many going about spreading the church, going about revival, prophesying and see vision. Yes, all this thing is going on. We have prophets, visions here, vision there, prophecy here, prophecy there. We are doing all this kind of thing. Yes, it is part of the spiritual gift of God. But the question is, can they find Christ in us? We have the gifts. Can they find Christ in our gifts? How can they see? Where can they find it? Ṣé wọ́n lè rí Kristi nínú ìwà wa? Ṣé wọ́n lè rí Kristi nínú ìṣe wa? Ìjọ pọ̀ sí, wòlíì ń pọ̀ sí, àjíǹrere pọ̀ sí, àpọ́sù ń pọ̀ sí, bíṣọ̀bù ń pọ̀ sí. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà. Ṣùgbọ́n ǹjẹ́ sí ayé ń lójú tú sí ni àbò ó ń dàrú lọ? Bàbá ayé wa sọ pé ayé ń dàrú lọ o, amọ̀nà tètè bọ̀. Ẹ̀ṣẹ̀ ń gorí ẹ̀ṣẹ̀ lójoojúmọ́, ayé máa ń dobiri po, amọ̀nà o. Tó ibo láyé ń lọ lónìí, ibo la wà àwa Kristẹni òde òní? Ṣé wọ́n lè rí Kristi nínú ayé wa? Ẹ̀yin ọmọlẹ́yìn Kristi gbogbo wa dá ṣètò yìí. Nítòótọ́ là ń lọ ilé ìjọsìn. Tó bá dọjọ́ Sunday gbogbo la ń gbáradì tá a múra, à ń gba ilé ìjọsìn lọ.
òótọ́ ni ṣé wọ́n rí Kristi nínú ayé wa? Ṣé Kristi là ń wá lọ chọ́ọ̀chì ni àbí ìran àbí àsọtẹ́lẹ̀? Tẹ́lòmíì bá ti lọ chọ́ọ̀chì lónìí á ní wọn ríran, so pásọ̀ yẹn ò good, ó ń wá wòlíì, ó ń wá chọ́ọ̀chì ìran lọ. Tó bá tún wá di lọ́túnla á ní wòlíì yẹn gbá òun, ìwọ ní gángan ló lè fúnra rẹ̀ tán fẹ́ gbà. Ó lè níwọ náà, kí ló ń wá? Jésù ló ń wá ní àbí ìran? Ẹ jọ sà, ṣé wọ́n lè rí Kristi nínú wa? Ṣé bó fẹ́ lo Ọlọ́run ní jìbìtì náà ni? Ó fẹ́ lo Jésù gan jìbìtì ni? You also want to cheat on Christ? You are not ready to do His will, but you are ready to steal the miracle. You are ready to get a miracle. What are you looking for? Can they find Christ in you? In your attitude, in your character, in your behaviors? Can they find Christ in us? Ibo náà ti fẹ́ rí Kristi nínú ayé wa? Ǹjẹ́ Jésù Kristi ń bẹ nínú ayé wa? Oníwàásù ni mí ní tòótọ́, mò ń wàásù lórí afẹ́fẹ́, bẹ́ẹ̀ ni àwọn oníwàásù pọ̀ ní tòótọ́ ni. Ìgbé ayé wa, ìwà wa, ìṣe wa sọ fi Kristi hàn. Ìgbé ayé ìyípadà wo ló ń bẹ nínú ayé àwọn ènìyàn? Mo ní chọ́ọ̀chì Nàìjíríà, mo ní l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà ní káàkiri gbogbo àgbáláyé, ṣùgbọ́n kí là ń fi hàn? Kí náà rí nínú wa? Kí ni torí tó fi ń tẹ̀lé wa? Ṣebí torí ẹ̀bùn ni? Ṣebí torí ìran ni? Abájọ wá ní dádì yẹn ò sí chọ́ọ̀chì lónìí, dádì ti travel, dádì ti travel jáde, wo mi máa lọ sí chọ́ọ̀chì bòmí, torí pé ìran dádì ló ń wá wá, torí pé àsọtẹ́lẹ̀ dádì ló wá wá. Daddy good, that man is too good. That man is too good. Not that there is Christ. Not that you can see Christ. Not that you went there because of Christ. No wonder the world is turning upside down. The hell is fast approaching. Ìbéèrè mi ni ṣé wọ́n lè rí Kristi nínú rẹ̀? You are a Christian, you are going to church. You are a believer, you are going to church. You claim to be a child of God. And every child of God will claim to say, the old things are passed away and all things become new. The book of Romans chapter 6, if you start reading from number 2, said that how can we say that we are dead to sin and still live in it? How can we say we are dead to sin and still live in it? Bó la ṣe lè sọ pé a ti di òkú sí ẹ̀ṣẹ̀ kí a tún máa gbé nínú rẹ̀, kò ṣeé ṣe. Alá ti kúrò ní aláwo pé a ṣe babaláwo mọ́, pé a ti di ọmọ lẹ́yìn Kristi, a ti di àtúnbí. Ó túmọ̀ sí pé gbogbo àwọn ìgbé ayé ìwà aláwo tá à ń gbé yẹn ó ti dòkú, kò sí láàyè mọ́. Ṣùgbọ́n nínú Kristi tá a tó láwà yìí ń kọ́, ṣebí ìgèdè àfọ̀ṣẹ àyájọ́ yẹn náà la sì ń pè nú ẹ̀. Are we not putting the old wine in the new bottle? According to the proverb of Jesus Christ. Are we not putting the old one in the new bottle? Àwọn ọmọlẹ́yìn Kristi lórí ètò Kristẹni gbani tó di òní. Ìbéèrè tí mo mú wá bá yín ni o. Ǹjẹ́ a lè rí Kristi nínú ìwọ tó ń gbọ́ mi? Èmi oníwàásù, ṣé a lè rí Kristi nínú wa? Ṣé àwọn tó ń wò wá, ó tó ń gbọ́ nípa wa, ó tó ń rí nínú ayé wa? Mi ò sọ àwọn tó ń parọ́ mọ́ o. Mi ò sọ àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ o. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ fúnra ara wa. Èmi gẹ́gẹ́ fúnra ara mi, ìwọ gẹ́gẹ́ fúnra ara rẹ, ibo náà ti lè rí Kristi nínú ìwà àti ìṣe rẹ? Wọ́n gbọ́dọ̀ tì ọ́ mọ́lẹ̀, ègún ni wàyí. Àwọn ọmọ abẹ́ wa, ǹjẹ́ à ń gbé wọn sókè ni àbá fẹ́ paná ẹ̀bùn wọn? Jésù ń gbé àwọn èèyàn dìde ni. Àwọn èèyàn dìde, àwọn ènìyàn dìde. People are getting up today. Where can they find Christ? This is my question to you. We have so many pastors. I am a pastor. We are so many on the social media, on the internet, on the TV. We are going up and down, prophesying, seeing vision. Yes. Ṣé ìran tá à ń rí yẹn, ṣé Kristi bẹ nínú ìran yẹn? Ìwàásù èmi àti yín, ṣé Kristi bẹ nínú ẹ̀? Àwọn ọmọ lẹ́yìn Kristi tá à ń lọ sí chọ́ọ̀chì, ìran ló ń wá lọ ní, àsọtẹ́lẹ̀ ló ń wá lọ ní, kí ló ń torí ẹ̀ lọ sí chọ́ọ̀chì yẹn? Are you going to church because you want to see Christ? Because you want to renew yourself? Because you want to discover yourself more? Or you are going to church because they will help you to pay your house rent? Because they will help you to get a job? Because you need a husband? Because you have a problem, you are looking for solution? Why are you going to church?
And you, where can they find Christ? In us. Ibo náà ti lè rí Kristi nínú ayé wa. Mo ń bọ̀, ẹ bá ń gbé sókè. Bàbá mi ayé wa, mo ń gbádùn yín náà. Gbogbo ẹ̀yin bàbá mi náà ni mò ń kí o. Gbogbo ẹ̀yin daddy, mommy. If I cannot mention all your names, as you are joining, I welcome you. You are welcome onto today's program edition. This is Asian Christian Radio program on Joseph B Radio. Christian Ìgbàanì lélẹ́yìí lórí iléeṣẹ́ rédíò Joseph B Radio tó wà ní Houston, Texas níbí. Mo kí wòlíì ọ̀rẹ́ mi ọmọ bàbá lẹ́kùnlé, that is Prophet Victor Adelegan. You are welcome. God bless you. Ẹ bá ń gbé sókè, bàbá ayé wa náà ni à ń gbọ́ ní ẹnu wọn yìí. Ṣé pé Olúwa bá kọ́lé náà, àwọn tó kọ́ wọ́n kọ́ lásán. Ṣé pé Olúwa bá kọ́lé náà, ẹni tó kọ́ wọ́n kọ́ lásán. Ọ̀rẹ́ fi sọ́kàn, ìrìn àjò kúkúrú láyé. Ìrìn àjò kúkúrú ni o. Ẹ má fi bẹ̀ wá ayérayé olówó jẹ́. Ìrìn àjò kúkúrú ni o. Ẹ má fi bẹ̀ wá ayérayé olówó jẹ́. Ọba ayé rẹ̀ bọ̀rún jẹ́. Èmi ọ̀run ni olú ọmọ. Ẹ bá pọ̀ sí ẹ̀bẹ̀ yẹn. Ẹ bá pọ̀ sí ẹ ṣé gan. Ẹ gbọ́ tí ọmọ bàbá yẹn sọ. Ó ní má fàyè rẹ bọ̀rún rẹ jẹ́, má fàyè rẹ bọ̀rún rẹ jẹ́ o, olú ọmọ o, ó mọ̀ kó lú ọmọ ni ọ́. Ibo ni Kristi wà nú ayé wa. Ẹjá gbéra wa lẹ̀, ẹjá túra kalẹ̀, ẹjá gbéra wa kalẹ̀ báyìí ká túra ká. Wo yá rẹ wò ná, wo gbé ayé rẹ, ìgbé ayé ìgbà tó lò tí ní Jésù àti ìgbà tó lò ní Jésù yìí. Kí ni ìyàtọ̀ ń bẹ? Kí ni ó yàtọ̀? Kí ni ò sí bẹ̀ mọ́? Kì í ṣe gbé ayé tó ń gbé tẹ́lẹ̀ yẹn náà ló sì ń tẹ̀ síwájú nú ẹ̀. Ìyá ẹlẹ́ẹ̀kẹ́ èbú ó gba chọ́ọ̀chì lọ, olóòní Kristi ó dẹ̀ fẹ́ jèrè ọkàn wá sí chọ́ọ̀chì. Ìwọ kò tí jèrè ara rẹ fún Jésù náà, torí èébú rẹ, èpè ẹnu rẹ gba kọ́gbìn ní. Ó sì àwọn tó ń ṣépè fún, ó wá fẹ́ lọ fún wọn fúláyà ká tẹ̀lé ọ lọ sí chọ́ọ̀chì. Chọ́ọ̀chì síbo ṣébi tó ti ń ṣépè náà, ẹnu tó fi ń ṣépè ṣébi orúkọ Jésù àfẹnupè là ń gbé. Orúkọ Jésù kò dénú ayé wa. Orúkọ Jésù àfẹnupè lásán ni. Ó kàn pé orúkọ Jésù lẹ́nu ni. Ó pè lọ́kàn kò sínú ọkàn rẹ̀. Kìrìsìtẹ́nì ìgbàanì, ǹjẹ́ wọ́n lè rí Kristi nínú ayé tiwa? Àwọn oníwàásù yìí, mò ń bọ̀ lórí oníwàásù. Ẹ̀yin ọmọ ìjọ náà, ẹ tiẹ̀ dúró, ẹ yé pariwo mọ́ pé wọ́n gbá ọ. Kí náà ṣe gbá ọ kan? Ṣé Jésù nìwọ náà wá lọ àbí ìran? Ẹ já bèrè lọ́wọ́ àwọn tí wọ́n gbá ìgan. Ṣé wọn ò wàásù ọ̀fun? Ṣé wọn ò wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wọn? Ṣé wọn ò kọ́ wọn ní Bíbélì? Àwọn tó kọ́ yín lọ́rọ̀ Ọlọ́run ní chọ́ọ̀tì yín, ẹ gbọ́, ẹ wá lọ kọ́ sọ́wọ́ àwọn tí wọ́n sọ ìran fún yín. Ẹ wá pariwo pé wọ́n gbá yín, má sunkún pé wọ́n gbá ọmọ o, torí pé ọ̀rọ̀ náà lẹ̀ ìwọ ló korí gbogbo. Bíbélì rẹ wà ń bẹ, ọ̀rọ̀ Ọlọ́run tọ́ wa sọ́nà lójoojúmọ́. Ṣé bí ìrọ̀rí la fi Bíbélì ṣe? Ìrọ̀rí pílò ló kù tá a sọ́dà. We have turned our Bible to pillow. We are not more reading it. Táyé tí ìka ẹ̀rù bá ti dé, àwa gbé bébù mọ́ra. Jésù, Jésù, Jésù. Bí a bá jọ, Jésù wípé mi ò ní fún ohun tó tọ́ sí ọmọ, mi ò ní fi fún ajá. Ó rò pé Jésù náà kò mọ tó ń ṣe ni. Ó ríran jù ọ lọ.
Ǹjẹ́ Kristi ń bẹ nínú ayé wa? Ibo láti lè rí Kristi nínú ayé wa lóde òní? Ìyìn rere, ṣé ìyìn rere là ń pèdè? Ìyìn rere kí ni o? Ṣé ìyìn rere tí Jésù wà nínú ẹ̀ là ń kéde lóde òní? Àbí ìyìn rere tí ìran àti àsọtẹ́lẹ̀ àti ẹ̀bùn bẹ nínú ẹ̀? Ẹ̀yin aráalé, mo fẹ́ kẹ́ pè kẹ́ dá ṣètò yìí lónìí sẹ́ẹ̀. +1 281 406 8830 +1 281 406 8830. Ẹ sì lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 346 971 1877. Ẹ pè wọlé kẹ́ dá ṣètò. Ẹ̀yin náà wo yariwo ẹja jẹun gbé lára wo. Ṣé mi ń sonírọ́? Màá dórí pẹpẹ, màá ní Olúwa wí, sí Olúwa ló wí. Ìran ni mo rí àbí? Ṣé Jésù ń bẹ nínú ìran yẹn? Ẹ gbọ́dọ̀ kí ni wọ́n ń wá lọ chọ́ọ̀chì? Kí ló ń tọ́jú ẹ̀ lọ chọ́ọ̀chì? Ṣé Kristi ló wá lọ? So o fẹ́ lọ tún, o fẹ́ lọ, are you going there to modify, to rededicate, to renew yourself in Christ? Or you are going to church because you want to see your friend? You are going to church because you need a connection. You are going to church because they will help you to get a job. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lọ church lónìí ṣe bí torí iṣẹ́. Church pastor yẹn ní connection. Ní church yẹn wọ́n help ló bá lọ. Lóòótọ́ gbogbo èèyàn ló nílò ìrànlọ́wọ́. Ṣùgbọ́n Jésù ló lè ràn ọ́ lọ́wọ́. Àbájọ àmọye àwọn èèyàn tó ti bá sùn church lónìí wọn ò lè dé ta sọ. Ó ti di àfisínú, ó ti di náà bí aṣọ. Wọ́n kámẹ́rà náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Àmọye àwọn tó ti lù nílùú bàrà. Ṣé bí wọ́n help ni? Ó bá yá bàbá sọ pé pásítọ̀ yẹn gbá mi, kí ni ìwọ náà wá lọ? Ṣé Jésù ló wá lọ? Ṣé Jésù ló wá lọ? Ìgbé ayé wo lèmi àti ẹ ń gbé, ṣé wọ́n rí Jésù nínú ayé wa? Tán bá láwọn fẹ́ bá ọ lájọṣepọ̀, ẹ máa tú àṣẹ agbára fún ọ lára. Ẹ mọ̀jà tẹ̀ra wa, àtẹ̀mí oníwàásù, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́, àti gbogbo apáta tá a lọ́mọ lẹ́yìn Kristi ni wá. Ibo ni wọ́n ti ń rí Kristi nínú ayé wa? Ibo la ti ń fi Jésù hàn gangan? Ìhàwọ́ náà ti lè rí Kristi nínú ayé rẹ̀. Ibo láyé lọ lóde òní? Olùgbàlà wa béèrè kan. Ó ní tí mo bá padà dé, ǹjẹ́ òun ó bá ìgbàgbọ́ láyé? Mò ń bọ̀, ẹ̀jẹ̀ tó dókè lọ. Bí tí láyé yìí jẹ́, ẹ̀jẹ̀ àgbẹ̀ sókè. Ẹ wá gbọ́, ẹ̀yin nínú ìjọ, iṣẹ́ Olúwa lèyí ni, àbí iṣẹ́ ara wa. Òtítọ́ ọ̀rọ̀ ìṣínú, irọ́ lára yé jẹ́, òdodo orí bí ìgbà wọn. Ẹ̀tọ́ ti gbàgbọ́ ayé rí, wọ́n ní kí láyé jámọ́, bí kí láyé yìí jẹ́. Ìgbàyé jámọ́, kí láyé yìí jẹ́. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ wọ́n. Kí láyé yìí jẹ́. Pásítọ̀ fún mi lóyún, èyí kò tilẹ̀ tuntun, ní ìpọ̀ ayé wa, ayé wọn lọ́rùn, ọ̀rọ̀ lọ́rùn jẹmọ́ òun, tí wò ní lórí ta. Wọ́n ní kí láyé jámọ́, ní kí láyé jẹ́, kí láyé jámọ́, ní kí láyé jẹ́.
bẹ́ẹ̀ni kí láyé jámọ́ bíntín báyìí náà láyé jẹ́. Bẹ́ẹ̀ni my sister ẹ ṣé ẹ kú àbọ̀ ẹ kú darapọ̀ mọ́ wa ẹ bá share program yẹn ẹ bá mi share gbogbo ènìyàn tó darapọ̀ mọ́ wa help me to share the program. You know, I know that the truth is so bitter. Ó kàn mí ó kàn ọ́ náà ni àbí bẹ́ẹ̀ kọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ mi àtàwọn tó ń wò wá Ọlọ́run ló mọ iye àwọn pásọ̀ tá a ti kó sọ́wọ́ wọn àmọ́ iye ìyàwó lé tá ti lù nílùú bàrà tá ti bá lájọṣepọ̀ tó ti bá sùn àbí bẹ́ẹ̀ kọ́ àṣẹ náà ń pọ̀ sí ọ lára àbí ṣé bí Jésù ṣe ń pọ̀ nìyẹn àbí bẹ́ẹ̀ rí kan tó o fẹ́ bímọ àfi kan kọ́kọ́ bẹ́ẹ̀ lájọṣepọ̀ kan mú tó ń dílé ọmọ kúò ṣe Jésù náà nìyẹn Jésù náà là ń fi hàn yẹn o Jésù náà nìyẹn o ibo láyé lọ lónìí ibo là ń lọ ṣé Kristi ń bẹ nínú ayé wa ṣé wọ́n lè rí Kristi nínú ayé wa a bá wàásù dáadáa tán tá a wàásù rẹ́gẹ́dẹ́ tá a wàásù tó dún rẹ́gẹ́dẹ́ tá a wàásù tán kí là ń ṣe lẹ́yìn wàásù kí ni mò ń ṣe lẹ́yìn wàásù ṣé wọ́n lè rí Kristi nínú ayé wa àwọn oníwàásù gangan ṣé Kristi ń bẹ nínú ayé àwa gangan àbí Kristi ẹnu là kàn sọ ṣebí Kristi ẹnu là ń pè kì í ṣe Kristi ọkàn kì í ṣe Kristi ayé wa. Can they find Christ in your life? Can they see Christ in you? Where? How? In what area? In what manner? Ṣé Kristi ń bẹ ńbẹ̀ ibo náà ti fẹ́ rí tá a bá ṣe wàásù tán àwa yìí náà ni ó tá a la fẹ́ fi Kristi hàn tá a bá kò lórí pẹpẹ àtúnkójọ níbi tí pásọ olùṣọ́ àgùntàn tó ti lóun ṣe pátì tó kó ọtí oríṣiríṣi kójọ tó kó oríṣiríṣi ọtí jọ ẹjọ́ nítorí Ọlọ́run o ibo la wá ń lọ o ibo la yé ń lọ gan ibo la mú gbàgbọ́ rẹ̀ ọtí la ràjọ bámú yìí àníkan wa mu àmúyọ àti àmúṣẹ́kù àmúpara àmúyá síkọ́tò àmúsọ kẹ́tẹ́kẹ́tẹ́ àwọn àmọ́ ríran padà ìran àdàbà dì àbí ẹ mọ̀ pé ọtí gan máa múyàn ríran mi ò mórí ẹ mọ́ bínú ṣùgbọ́n àwọn tó mú sọ bẹ́ẹ̀ níbo là ń lọ lónìí ibo là dé ló dúró láyé tá a wà yìí ṣé wọ́n lè rí Kristi nínú ìwà àti ìṣe rẹ̀ àwọn oníwàásù kí la fi hàn kí la ń kéde tó bá ṣe Kristi là ń kéde ni ó yẹ káyé ó ti lójú jù báyìí lọ tó bá jẹ́ Kristi là ń kéde ó yẹ kí ayé ó ti nítumọ̀ jù báyìí lọ tó bá ṣe Kristi là ń fi hàn kí Kristi bá bẹ nínú ayé wa èrò tó pọ̀ lẹ́yìn wa kò jẹ́ ká mọ̀ pé à ń tẹra wa jẹ ẹ̀bùn náà ń wá wà àsọtẹ́lẹ̀ náà wà ìran náà wà ìran ni ṣebí torí ìran náà ti ń tẹ̀lé wa kì í ṣe Kristi tá a fi hàn àbí bẹ́ẹ̀ kọ́ ṣebí n tó fẹ́ là ń fún wọn àwọn tẹ́ ń bá sùn àwọn tí ẹjọ́ àbí n tó fẹ́ gbọ́ n tó fẹ́ rí n tó ń wálẹ̀ fún wọn wọ́n ní láti gbá àbí ṣàṣẹ tó fẹ́ kí wọ́n lè kówó lẹ̀ fún yín ṣé Kristi náà ní àwa nìkan délé kán gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu àníkan délé kí wọ́n ṣe wùwà tó dá níbi iṣẹ́ àníkan débi iṣẹ́ kán wùwà bíi Kristi ta ló fẹ́ wù sí àwọn òwò ló fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu nígbà tó ṣe pé ohun tá a ṣe gan kò ní jẹ́ kán gbọ́rọ̀ ìwà wa gan ò fi Kristi hàn bùnà ti fẹ́ rí Kristi nínú ayé wa àwa iná náà káwọ́ tá bá máa ní pé ọlọ́pàá mú wọn ní ọlọ́pàá mú wòlíì kan ó lo 419 àwa nìkan gbọ́rọ̀ abalajọ wọn ní ṣe báwọn pásítọ̀ tẹ fẹ́ lọ bá àwọn náà lọ́lọ́pàá mú yẹn àwọn náà sọ̀rọ̀ orí tẹlifíṣàn yẹn àwọn náà gé orí ènìyàn yẹn àbí ṣé Kristi náà là ń fi hàn ọ́ àwa ní ká yóò dá sí àwa ní tí orílẹ̀-èdè bá máa dá tí orílẹ̀-èdè bá máa lójútùú tí ayé bá máa nísinmi àfi kán bẹ̀rẹ̀ látòrí àwọn oníwàásù gan ó yẹ kán wá ṣe skírínì ọlọ́run o ìgbé ayé wo là ń gbé lóòótọ́ kò sẹ́ni tí ò ní past ṣùgbọ́n ṣé past yẹn ti past ní tòótọ́ àbí past ó sì manifest in the present ṣé kìí ṣe old wine in the new bottle ìgbé ayé tá à ń gbé a ní babaláwo ni ọ́ kó o tó fayé rẹ fún Jésù ṣùgbọ́n iṣẹ́ awo yẹn náà ló ń fi indirect ṣe nínú Jésù tó ló gbà yìí o
àbí bẹ́ẹ̀ kọ́ ó ní 419 ó ní jìbìtì ní ọ́ ó lè amrọ̀bà ní ọ́ ṣé o ti fi amrọ̀bà yẹn náà sílẹ̀ kì í ṣe new method new wine new bottle in a old wine in a new bottle kì í ṣe gbé ayé ẹ̀ náà láti gbé ibo láyé dé lóde òní kí la fi hàn kí la ń kéde àmọye ìwà àlùfàṣánà bá lọ́wọ́ àwa yìí àbí bẹ́ẹ̀ kọ́ àwa ní kí àwọn èèyàn dé church kí wọ́n náà fẹ́ gbọ́ ọ̀rọ̀ títọ́ Ọlọ́run ọ̀rọ̀ títọ́ a ti jẹ́ kí church kan sún àwọn míì àwọn tí bẹ̀rù díẹ̀díẹ̀ Ọlọ́run sì wà ní ọkàn wọn ẹlòmíì fẹ́ jókòó sílé torí kò fẹ́ mọ́ kójú ẹ̀ mọ́ rírí dèrèdè ẹ wo kí náà pásítọ̀ tí mo rí níbi kíní náà ṣe pásítọ̀ yín náà tán bá invite ẹlòmíì wá sí church wọn ni ṣé pásítọ̀ yín tán ló ń gbà ìyàwó níyàwó yẹn ọ̀tọ̀ làwọn tán parọ́ mọ́ o wọ́n ti parọ́ ẹ̀mí mi náà rí àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n Bíbélì wípé ẹ ó ní kò sí ohun tá a ṣe ní kọ̀kọ̀ tá ò ní fi hàn ní gbangba kò sí bí irọ́ bá lọ lógún ọdún ọjọ́ kan báyìí lòtítọ́ ní àṣekínní lágbéra àdẹ̀bà akọjá ẹ̀ ìgbé ayé wo lèmi ń gbé ní kọ̀kọ̀ tèmi mi ò yọra mi kó ń bẹ̀ sà mi ò yọra mi kó ń bẹ̀ mà ìgbé ayé wo lèwọ́n náà ń gbé ní kọ̀kọ̀ ìgbé ayé wo ló ń gbé ní gbangba ta ni ọ́ ní òde ta ni ọ́ nínú ilé ta ni ọ́ ní kọ̀kọ̀ ta ni ọ́ ní gbangba ṣé Kristi ń bẹ ṣé wọ́n lè rí nínú ayé rẹ̀ àwa ọmọlẹ́yìn Kristi ìbéèrè tí mo béèrè ní lọ́sàn-án yìí o mo sì ń retí ìdáhùn látọ̀dọ̀ yín ẹ bá ń gbé sókè. ẹ lè pè wọlé sórí ètò yìí kẹ́ ẹ dá sétò yìí ìbéèrè tí mo béèrè ni pé ǹjẹ́ wọ́n lè rí Kristi nínú ayé àwa tá a láwọn wàásù káàkiri lóde òní ǹjẹ́ wọ́n lè rí Kristi nínú ayé àwa tá a pera wa lọ́mọ Ọlọ́run tá a ń lọ ilé ìjọsìn ibo náà ti fẹ́ rí ṣé ìwà wa fi hàn ṣé ìṣe wa fi hàn ṣé ọ̀rọ̀ ẹnu wa fi hàn ẹ pè wọlé kẹ́ ẹ dá sétò yìí 346 971 1877 +1 346 971 1877 +1 281 406 8830 ẹ pè wọlé ẹ̀dá ṣètò yìí gbéra rẹ yẹ̀wò kébì náà gbéra mi yẹ̀wò àní tí wọ́n lè rí Kristi nínú ayé wa ẹ bá ń gbé sókè náà. Ọmọ sí wọn wà ní iṣẹ́ ìlà oòrùn sọ àti bàbá bá tó wà pé ọmọ sí wọn wà ní iṣẹ́ orin yẹn sọ pé kí n la orò kí n la ó sọ gbà tí bàbá bá ń pè wá pé ọmọ sí wọn kò gbàbọ wá kí yín iṣẹ́ rẹ̀ o ìní orò kí n ó sọ gbà tí bàbá bá pè ọ pé ọmọ sí wọn kò gbàbọ wá kí yín iṣẹ́ rẹ̀ o kí n lè mi orò kí n lè ó sọ gbà tí bàbá bá ń pè wá pé ọmọ sí wọn kò máa bọ̀ wá kéyìn iṣẹ́ rẹ̀ o. ibo ló ti lè rí Kristi nínú ayé wa àwa tá a lá gbàgbọ́ yìí o àwa tá a lọ́mọ lẹ́yìn Kristi ni wá tí atẹ́gùn díẹ̀ bá fẹ́ tí ìjì díẹ̀ bá jà tí Jésù bá bẹ́ẹ̀ tó tọ́ á dúró á pe Jésù àwọn ọmọ ẹ̀yìn mọ̀ pé àwọn ní Jésù
Jésù wà pẹ̀lú àwọn, Jésù ń bẹ pẹ̀lú àwọn. Ìgbà tí ìjì dìde wọ́n sa agbára wọn, ìgbà tá rí pé ó dàbí pé agbára àwọn fẹ́ ṣe díẹ̀, wọ́n pe Jésù olùgbàlà, gbà wá, àwa ṣègbé lọ. Ṣùgbọ́n ìgbà tá à ní Kristi tòótọ́, tí ìjì díẹ̀ bá dé, wòlíì là ń wá kiri, ìran là ń wá kiri. Bẹ́ẹ̀ kọ́, olùgbàlà wà lẹ́gbẹ̀ẹ́ wa, àpé tó o bá pè yóò dáhùn. Ó wá ní wọ́n gbà ọ́, wọn ò sì ní gbà ọ́. Mo ti sọ lẹ́ẹ̀kan lórí ètò mi, lórí prógráàmù mi láàárọ̀, pé kẹ́nikẹ́ni kó má pariwo mọ́ pé wọ́n lù ní jìbìtì àbí wọ́n gbà ọ́. Ìwọ gẹ́gẹ́ kí ló ń pa? So ní Jésù ṣé wọ́n lè rí inú ayé rẹ̀? Tán bá ti gbà ọ́, ìwọ ló ń wá olè sì gbé. Ìwọ náà fẹ́ jí nǹkan ni. Àwọn tó sì gbọ́n jù ọ lọ, wọ́n tètè jí nǹkan lára tiẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Hello? Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Kristẹni Ìgbàanì. Ògo ni fọ́lọ́run. Ẹ bá wa dá sétò yìí, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Orúkọ mi ni Adéníyì Adúgbòlé láti ìlú Dublin. Bàbá wa n'Olúwa, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa yìí. Ìbéèrè wa náà ni pé ǹjẹ́ wọ́n lè rí Kristi nínú wa lóde òní? Ìbéèrè yẹn ni pé ǹjẹ́ wọ́n lè rí Kristi lóde? Nínú ayé wa, nínú ayé àwa. Ẹ jọ̀ọ́ bá yí rédíò yẹn sílẹ̀ torí àwọn èèyàn wa tó ń gbọ́ wa káàkiri àgbáláyé. Okay. Ìyanu máa ṣẹlẹ̀ because ohun tí èmi mọ̀ tó dájú ni sà. Àwọn tí Ọlọ́run ti yàn kó máa padà wọnú ilé, wọ́n máa wọnú ilé, kò sí bí ayé ṣe lè rí. Òun náà ṣe máa ń sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì pé ó máa bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ láàárọ̀ àti ọ̀sán, ṣùgbọ́n tó bá di alẹ́ tó fẹ́ wọnú sàréè, Ọlọ́run á fún lórí ọ̀fẹ́ torí pé àti kọ́ ni. Òun la ṣe máa píìsì fún àwọn ẹlòmíì ká máa wàásù tí wọn kò ní gbọ́, nítorí pé Bíbélì ní ẹni tóun ò bá ti pè kò sẹ́ni tó lè pè. So pípé Ọlọ́run ó lè má jẹ́ àkókò táwa ń píìsì sísà. Torí èmi náà àpèjúwe ni mo jẹ́ láàrin gbogbo ìlú, nítorí gbogbo ìgbà tí mo wà nínú ayé oríṣiríṣi àwọn èèyàn kò sí ṣọ́ọ̀tì tí mo lọ Nàìjíríà, ṣùgbọ́n the end of the day ìgbà tí Ọlọ́run fọwọ́ ara ẹ̀ tọ́ mi, ó àrẹ́sì mi odindi ọdún 3 sílé àdúrà àti àwẹ̀. So àwa máa ṣe ohun tó ní káwa ṣe, a máa ṣe ohun tí ó ní káwa ṣe, ó wá kù sí Ọlọ́run lọ́wọ́ fún rẹ̀ láti mú àwọn àyànfẹ́ ẹ̀, nítorí òun ò fẹ́ kí àwọn èèyàn parun torí iṣẹ́ ọwọ́ Ọlọ́run ní gbogbo wa. So ó fẹ́ ká fetí ara wa gbọ́ àwọn wàásù tẹ́yìn ṣe lórí rédíò, lórí TV yẹn, a máa gbé dìde ní ọ̀run létà máa fi ẹ̀ síbi ayé ló ń bàjẹ́ sí bàbá. Ọ̀rọ̀ yóò le, èèyàn máa kú ọ̀rọ̀ ò ní kú, wọ́n máa pín ọ̀rọ̀ yẹn fún oníkálùkù. Ìwọ ló di sáìdì ò lè sọ pé ò gbọ́ nǹkan tí máa sọ lójoojúmọ́ ló ń ṣe program ní gbogbo ọ̀sẹ̀. Ṣé wàá lóò gbọ́ ni pé Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Whosoever ẹni kẹtàwọ̀ bẹ̀ ó ní whosoever, bí babaláwo gbàgbọ́ láàrin 1 minute adọ́run. Bẹ́ẹ̀ni. Inú ilé mi mo wà sí, mo rí bàbá mi sí Fólúwo of Lagos State ni. Ó délé sàmúdẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ mi mọ́ ṣé dáàdì mi kú mo ò rórí láti 2010 tó ti kú. Mo believe pé ẹ̀fàyà ló máa wà. Ohun tó wà lọ́kàn mi ìgbà tí dáàdì mi délé pẹ̀lú Jésù, ó ní mo ò rí ọkàn ẹ̀ ní ọkàn tó mọ́ ni, ó dẹ̀ gba Jésù ní 9 minutes tó fẹ́ kú Ìbàdàn. Mo ní wọ́n lọ́ọ́ máa ràn mí lọ́wọ́ o, jẹ́ ká parí ẹ̀ dáadáa. Ohun tó wà important ní gbogbo iṣẹ́ tá a ṣe nìyẹn sà. So gbogbo àwọn tó ń gbọ́ ohun yìí káàkiri all over the world kó tètè súnmọ́ náà because ọ̀túnra lè pẹ́ jù fún, ó lè jálẹ̀ ẹ̀yìn, ó lè má jí láàárọ̀ la ṣe pé bọ̀ wọ́n á mú ọ̀rọ̀ yìí wọ́n á fi ẹ̀sùn padà. Ẹ kú iṣẹ́ Olúwa o, ìyanu àṣẹlẹ̀ inú ayé wa lórúkọ Jésù. Àwa tá a ti wá ní àní Jésù yìí sà, àwa tá a ti pera tá a ní a ti di ẹ̀dá ọ̀tun, a ti di ọmọlẹ́yìn Kristi. Ṣé ìwà wa lóde òní sà, ìwà àti ṣe wa só ń fi hàn pé ìgbé ayé ta láàgbé mọ́ yẹn
torí ọ̀pọ̀lọpọ̀ tó sì ń fi hàn pé tó ń fi Kristi hàn nínú ayé Sunday torí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a sọ pé we are now the old thing has passed away all things has become new but those things that we say is passed away say oyigbe is it not the same thing we are still applying to this new journey that we just embark on. Bàbá ṣe rí tí ó bá jẹ́ nípa àwa òjíṣẹ́ Ọlọ́run tí àkúrẹ́sì kí tẹ́ sọ òjíṣẹ́ Ọlọ́run nìkan gbogbo wa pátá àti jíṣẹ́ o àti ẹni tán jẹ́ fún o. Ṣe rí gẹ́gẹ́ bí ohun tí mo kọ́kọ́ sọ ṣe rí ayé tá a wà àwa náà mọ̀ pé ayé ìgbẹ̀yìn la wà sí. Orí ọ̀fẹ́ tá a dẹ̀ ní lákòókò yìí àwọn tó ṣáájú wa ò ní. Ṣé mo pa àwọn generation yìí àwọn la ní Bible complete. Àwọn tó lọ sínú Bíbélì yẹn ẹlòmíì ò lè jẹ́ ẹsẹ̀ kan ló máa nurse for 50-100 years. So a ní gbogbo ẹ̀ complete kò sí excuse fún wa. So gbogbo bí ayé ṣe ń lọ yìí ó yẹ ká máa palẹ̀ mọ́ báàgì wa ni. Nítorí ó lóun máa wọlé wá bí olè lóru ni kò sẹ́ni tó lè mọ̀. So tí a bá ti palẹ̀ mọ́ kí la nígbàgbọ́ fún because ó farahàn wá ẹni tó kù mí rí àwa náà rí ọ̀run wà mo dẹ̀ rí Jésù rí so mò ń sọ fún àwọn ọmọ mi ilé yẹn àgùdọ̀ mí sí ẹ̀ so we àgùdọ̀ preach reality no matter how is hot òtítọ́ máa ń korò èèyàn lè má ní èrò lọ́dọ̀ bọ̀ bó ti yàn mẹ́wàá ló fẹ́ follow wa as a man of God ká mẹ́rin yẹn délé nǹkan tó wà important nìyẹn bọ̀ ayé ń sìn oríṣiríṣi lọ́mọ bá yín máa rò kò sí nǹkan tí wọ́n ní sọ tí wàhálà pásítọ̀ yẹn pọ̀ tí wàhálà wòlíì yẹn pọ̀ I'm telling you so but àwa máa ṣe iṣẹ́ tó gbélé wa lọ́wọ́ bẹ́ẹ̀ni a máa try best wa bẹ́ẹ̀ni mo sọ fẹ́yàn kan mo ní Jésù nìkan ló kú fáyé try best ẹ̀ tọ́yàn bá béèrè 1,000 euro lọ́wọ́ ẹ̀ tó bá yẹ pé 400 euro ló ní fún o ti try bẹ́ẹ̀ni so bí àwa náà ṣe máa ṣiṣẹ́ wa nìyẹn à touch gbogbo bí tá a fẹ́ touch sọ́lọ́ ní ká lọ tá a bá gbóhùn Ọlọ́run ní ká tó lọ o so kéèyàn bá lọ ṣèfẹ́ ara ẹ̀ ojú àti bí àṣà àwọn Èkìtì ojú àti ọ̀nì náà torí fi ara èèyàn ló pọ̀ jù ní ayé yìí láti pé ká máa ṣe ìfẹ́ owó ìfẹ́ ipò mi ní èmi mo ga tó lè ṣùgbọ́n téèyàn bá ti ń dúró ìgbà míì a máa béèrè àdúrà fún àwọn èèyàn tó wà láyé Ọlọ́run lè má dáhùn ọ́ dé after oṣù méjì bìkan tá a bá ti fẹ́ fọ́ọ̀lù ẹ̀ a gbúdọ̀ ní sùúrù so ayé tó wà láyé èdè ni èmi mọ̀ pé Ọlọ́run ti píìkì àwọn tó jẹ́ pé ó máa délé tábà preach agbọ́ adé yí padà immediately àti kọ́ nìyẹn kí pásítọ̀ mi máa preach kí iná máa jáde lẹ́nu ẹ̀sà èyí ò ní pé kẹlòmíì ẹni tó bá máa wọná kò sí story lórí yẹn bọ̀ á gbé ohun yẹn dìde dé ní ìgbẹ̀yìn yẹn gan-an òní target ìgbẹ̀yìn yẹn gan-an òní dream wa ìgbẹ̀yìn yẹn ní agbára tó bá sọ pé ṣáà ti débẹ̀ yìí ẹ sọ kó lọ gba bíríbírí ìjọ méje kó béèrè lọ́wọ́ ẹ̀mí mọ́ kó fi ọ̀run wọn á mọ̀ pé tóun bá miss ọ̀run yẹn Ọlọ́run nígbà sọ̀run ni wọn. ẹ ṣé bàbá wa Ọlọ́run àtúbọ̀ ràn wá lọ́wọ́ tó. àmín Jésù. ó náà lẹ́ ń gbọ́ yẹn ẹ̀yin ará lé àní ǹjẹ́ ìwà àti ìṣe wa ìgbé ayé tá à ń gbé ǹjẹ́ ó fi Kristi hàn ní tòótọ́ ǹjẹ́ wọ́n rí Kristi nínú ìwà wa ǹjẹ́ wọ́n rí Kristi nínú ìṣe wa àwa tá a pera wa lọ́mọ lẹ́yìn Kristi yìí àwa tá a láti di àtúnbí àti fàyè wa fún Jésù ìwà ọ̀tẹ̀ tó sì tẹ́ràn bẹ́ẹ̀ ṣé ẹni tó ń dìtẹ̀ ó lè rí nínú Kristi ṣé wọ́n lè rí Kristi nínú ọlọ́tẹ̀ wọn ò ní rí Kristi mọ́ wọn ní ta ni ó lè dìtẹ̀ dọ́là wọn ló lè yan òdì kókò jíǹde wọn tán rí ni wọ́n sọ yẹn kí là ń fi hàn níbi iṣẹ́ wa àwa lọ́mọlẹ́yìn Kristi aláfẹ́ kí ayé yí padà afẹ́ yí ayé padà afẹ́ káwọn èèyàn déjọba ọ̀run Bíbélì sọ nínú ìwé Mátíù orí 9 ó ní ẹ kọ́kọ́ lọ wá àwọn àgùntàn ilé Ísírẹ́lì náà èyí tí ó ti sọnù àwọn àgùntàn ilé Ísírẹ́lì tó ti nù sí àwọn àgùntàn tó ti nù là ń wá àbí àgùntàn tó máa gbé orílẹ̀ gan tá a tún pàjẹ́ ṣàgùntàn gan ni wọn àbí ewúrẹ́ tó àròjọ́ mú lọ sọ lọ́kùn lórí ètò yìí lónìí ṣùgbọ́n máa fi ìṣẹ́jú kan lẹ̀ díẹ̀ fún ẹni bá fẹ́ pè wọlé lẹ́ẹ̀kan sí ẹ̀yà dókè lọ́hùn kí n tó wá dágbére lórí ètò yìí. Iṣẹ́ Olúwa lèyí ni, àkíyèsí ara wa.
tó ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa Kristẹni Ìgbàanì ààrí jù báyìí lọ lọ́sàn-án tòní gbéra rẹ yẹ̀wò ńlẹ́ mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ kòrò bí ìsọkúsọ ní létí ẹlòmíì ọ̀rọ̀ rírùn ni kí ló tẹ̀ ń sọmọkùnrin gan kí ló tẹ̀ ń wọ́lé ọmọ tó nìkan ni bẹ́ẹ̀ ni èmi nìkan kọ́ ò àwọn èèyàn ń pariwo rẹ̀ káàkiri àwọn tí ó tún pariwo rẹ̀ tún ń bọ̀ lẹ́yìn àwọn kan ń pariwo rẹ̀ lọ́wọ́ àwa náà sọ tiwa báyìí àwọn kan ó tún sọ ṣé Kristi ń bẹ nínú ayé wa ṣé kìí sí ọtí àtijọ́ la gbó sínú ìgò tuntun báyìí ṣé wọ́n lè rí Kristi nínú wa àti ṣe wa ẹ gbé yẹ̀wò gbéra rẹ yẹ̀wò jẹ́ ń gbé tèmi náà yẹ̀wò ẹ jẹ́ ká ṣàtúnṣe ẹ wò ó oníkan ò ní pẹ́ dé Jésù ẹnikẹ́ni lè dé nígbàkigbà ẹ gbọ́ pé ẹnìkan jáde láàárọ̀ tílẹ̀ tó sú wọn ló dákẹ́ wọn ni kò tí ń tó ṣe kó tó kú òun lè Jésù tiẹ̀ ti dé nìyẹn tí Jésù tiẹ̀ bá dé ńkọ́ wo olùgbọ́ mi ìgbàkigbà ni Jésù tiẹ̀ lè dé o kò jù bẹ́ẹ̀ lọ lọ́sàn-án tó ní ẹja àgbéyẹ̀wò ó ní bí olè náà lólùkọ́lá lónìkan ṣe kíni ni ó dé wẹ́rẹ́ náà ní lójijì láì rò tẹ́lẹ̀ láì fọkàn sí ó náà ni yóò dé tí Jésù tiẹ̀ bá dé bá ti sọ̀rọ̀ nǹkan tí Jésù tèmi bá dé bẹ́ẹ̀ ni mà mọ̀mí Yétúndé Adésínà tí Jésù tiẹ̀ bá dé tí Jésù tèmi bá dé kí ni ó dà kí ni ó kà mọ́ ọ lọ́wọ́ tó bá ní màá ronú pìwàdà ẹ jẹ́ kí n sáré ṣe lé ná màá ìtọrọ ìdáríjì tí ò bá sórí ọ̀fẹ́ ìdáríjì fún ọkọ tún wá gbọ́ Bíbélì wípé ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá kò ní ìdáríjì abó ti gbàgbé ni pé ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá ni ẹ̀já ìyẹ́wò ó ní ẹ máa ṣọ́ra lónìí o ẹ máa ṣọ́ra kí ẹ sì máa gbàdúrà ẹ máa ṣọ́ra kí ẹ sì máa gbàdúrà ẹ máa ṣọ́ra àwọn ọmọ Ọlọ́run lóde òní ǹjẹ́ ìṣọ́ra wà mọ́ sí a sì ń ṣọ́ra sí a ṣọ́ra báyìí ibo la ti ń gbà ṣọ́ra tó àárín jù báyìí lọ lónìí láṣẹ Elédùmarè à tẹ̀síwájú ní ọjọ́ mọ́jọ ibo náà ti lè rí Kristi nínú ayé tiẹ̀ àti nínú ayé tèmi tó kò jù báyìí lọ lórí ilé iṣẹ́ wa Joseph Radio Kristẹni Ìgbàanì náà ní tòyí orúkọ tèmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín náà ní Evangelist John Kẹ́hìndé Oyèwọlé ọmọ arúgbó ọjọ́ ti ìjọ Mercy of Christ Development Ministry tó wà ní 873 Dulles Avenue Suite A Stafford, Texas 77477. God bless you greatly in Jesus' name. Bẹ́ẹ̀ni mo kí bàbá wa àmójú ẹ̀rọ mi àwọn náà ní Dáadé Afọlábí kọ́lọ́run kó bá mi mú yín gbòòrò ó sọ yín di ńlá ó ràn yín lọ́wọ́ o àlá àti ìran yín kò ṣẹ Princess Josie mọ́mí wa kọ́lọ́run kó bá mi dì yín mú kí gbogbo èjì kó dákẹ́ jẹ́jẹ́ kí agbára Elédùmarè kó túbọ̀ fi ara ẹ̀ kó sì kéde ògo rẹ̀ nínú ayé yín láṣẹ Elédùmarè gbogbo ẹ̀yin ará lé ojú tẹ fi rí mi ò ní fọ́ etí yín ò ní di ilé ò ní lé yín ọ̀nà ò ní nà yín ara ò ní ní yín o ẹ̀ ò ní rógun àkóbá àánú Ọlọ́run yóò máa tó fún gbogbo wa láṣẹ Elédùmarè ire o ó dìjọ́ mẹ́jọ. Hey, are you tired of using an auction cars? You can own a zero mileage brand new vehicle with little or 0% down payments. Here is a good news. Lekan or Lalekan is a new floor manager at Sterling McCall Toyota Center. It's ready to find you a deal that will work for you. 2 years tire rotation, bumper to bumper, all to 36,000 miles plus 2 years free oil change. Sterling McCall Toyota Center, 9400 Southwest Freeway, Houston, Texas 77074. Open 8:30 a.m. to 9 p.m. Monday through Saturday. Email him at lagoshin@sterlingmccalltoyota.com or call him on 832-807-3581. 832-807-3581. Ẹni bá mọ̀nà là á tẹ̀lé Lekan or Lalekan. Thank you for making me use a brand new car. Àbíkọ́lù bàtà wá ní wọ́n mi kí àyè dáná bí ìpínlẹ̀ yìí.
ọmọ